glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala olorun mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa e ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo ohun mi mo gbadura ni oruko Jesu ti Nazareti aanu Olorun ore ofe re ati ibuko re o ma wo aye re loruko Jesu amen Olorun anu ma silekun anu fun o amen loruko Jesu le ko je ma si fun o amen Olorun a wa ori wa si ase ori amen Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop bare mu Edobi airport area ni ilu Ibadan ase ma nse lododun Isele gadara asiri abami to sele ninu gbe ma ku ori karun emi se te to ma deri ba fe mi o ogun ma se ide ajapara ninu ipade adua olodun to ma waye emi se bi oba headquarter so wa ni se bi oba bus stop gbare mu Ijobi airport road Ibadan o ma bere Monday May 31 titi wa Sunday June 6 odun yi ago meji aro ni ipade adua lati Monday titi wa Thursday Friday ni showru ka to wa kadi ele lojo Sunday bere lago mejo aro apostle doctor and prophet This Mrs. SM Mustafa JP Baba ati mama sebi oba lo ma gba gugu eyan lalejo awon iranse olorun kankankanka te ma won olorin emi bi ileje akitunde olorun so be lani teri ba tori se adegodu twins meka 99 ayo de david soro aye mi tan yemi david labule abe glory ati be be lo ma kori emi nbe isele gadara jajo pade ni be agbara olorun wa laye ase lati orun wa ko so kale ko da olare amen gbogbo owa ati agbara ise ota lati oju ira ati oju ala eje jesu pare amen wara anuba amen jesu oluwa wa amen e kabo si abala ala ati wa ni abala ala bayi lady evangelist e ba wo odo yin alawo lo wa nbe baba woli yeah iranse yin ni ohun la ala wi pe ohun je isu ninu iyewo ohun iyen bedroom Isu na si je isu to funfun gan. Be ni ohun si fe wo inu iyara igbalejo ti won pe ni sitting room. Be ni oko ohun ba da erupe iyepe kan ti o ti gbajo si ohun ati isu na lara. Be ni ohun bere si ni sun ekun ni ohun ba laju saye. Alaye nilo adura. Ki iranse iko lo gbadura daada. Nigbati isu omo o jina. Ki wahala nla ko ba sele de pase oko re so ma fi adura ro oko re lowo ati ara re loruko Jesu aye o ni dayepe si so omo fun oje amen ala miran lodo arakunrin wa apostle yes iranse ilala po n ri ge so to so agbalumo to po ti won si pon daada olohun wa n gberu ati ka won ohun si fe se be bo n se taji niyan ya alara yin so fun o pe igi agbalumo to ri okunrin o tun ba se pe obirin lo la la na okunrin o le daru ala be now okunrin ni won wo ni o ma je oloro ati enti asiri ebo o ma wo e ko bi omo fun alai lo so bae sugbon ki e sara dada do loju ala yen o ti ka nitori na wa pe o ti wa nle oko e faramo oko yin e ma je ki oju kokoro ko mu yin wo ibe alaye lo so be loruko Jesu ogun aye o ni bori e amen to ba wa je pe o ti wa nile oko to o ti bimo a je pe o gbadura gidigidi ko ba le be omo fun okunrin na tori pe okunrin ni igi agbalumo fun obirin omo to wa lori e lori ni so ka le pe o ka
ma ni pe o ti bi mo fun erin na niyan loruko Jesu ogun aye oni bori e amen a le de faje le ba wodo yin iranse ni ohun lala wi pe aburo baba ohun fun ohun ni agbon meji pelu 1000 naira wi pe ki ohun fi ran ohun lowo ninu ipade molebi nitori awon fe se sahara ṣugbọn gbogbo awon ni awon je agbon na ohun si taju saye ya laye nso fun o pe ninu molebi yin o kan be to le gan ti o le gan ni molebi yen ṣugbọn ninu adura gbigba ni won igba ti e ti fu agbodo te ti je ogun yen ti se isegun ni eyi ni arakunrin e ba mi wodo yin se ari alakekere nbe eleyi lala pe won so fun ohun loju ala na pe kokoro to wa lowo re yen ko gbodo jabo dimu dada ikilo ni eyi ni bibeli pe eyi ti iwo ni ni dimu sese ki ere kene ko mo ba gba ade ni owo re otumo ti pe boya ise o le je ise tabi oko abi yawo e o dimu dada mo je o jabo o otumo ti pe o ti oro leme lati fi sele abi oko abi yawo kankan be to fe fi sele kokoro ni o to ba fi sile o ma di abamo ni alaye so fun o loruko Jesu ogun aye oni bori e amen e je gbo mi esa mi mo gbadura ni oruko Jesu ti Nazareti mo so fun o pe iran ayo re iran ogo re ileri ayo re o ma wa si Musa amen Jesu oluwa wa amen olorun Mustafa ni o lalabaro wa sore emergency kile oni o potosu emi awon woli agbara ni Israeli omo eniyan tewo re siwaju mo gbadura loruko Jesu ohun to nlepa to nwa kiri ni oruko Jesu o ya ma gba bayi amen ma gba amen bo ti tewo re ma gba amen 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 loruko Oluwa o ya gba amen o ma dara fun o amen Jesu Oluwa wa amen now mo fe ki o ni gbagbo gidigidi ose ta wa yi iba pade pelu awon wole ati ni oniruuru iriri ati ti menu ba die die lati ojo Monday a de ti ri opolopo eniyan ti won ti ba emi Olorun pade nipa awon wole re laarin ose yi ti won de ti ni testimony loju ese na ni won ni testimony be ni mo mo pe eri ti e o ti kan o lara bayi loruko Oluwa o ma ni eri amen sugbon kankan ni o gboro gbagbo be eyan ba ti gbagbo otan te eyan o ba gba Olorun gbo ko gba woli igbo ko le ri yanu e gbo ti bibeli wi ni o ni gba Olorun gbo ki e si gba mi gbo pelu iyen ninu iwe Johanu ni ori kere la ise kini e gba Olorun gbo ki e si gba mi gbo pelu nile baba mi opolopo ibugbe lo wa nbe so wa gba Olorun gbo wa de gba awon woli re gbo woli to ba gbagbo ninu e o le tete ni testimony ni pase re o lati gbagbo dada be de pe ti won ene di mu sese ke elomi mo ba gba ade ni owo re so o nilo ati gbagbo ninu Olorun ati awon woli re ta ba wewe chronicle chapter 22 verse 20 o na so o ni ki e gba Olorun gbo ka fidi yin mule e gba awon woli re gbo ke serere ko se pa Olorun woli da soro re sugbon e se to gbe awon woli re kale o gbe won kale nitori pe o mo pe ati ri Olorun ma le fun eniyan iyen o ti le sese sugbon wa ri awon woli re ninu awon je pe o ti n ba won soro ni etiketi ni opolopo igba a je ko le gbo isi oro re ni ati odo Olorun nipa iba soro ati nipa gbogbo ohun Oluwa so iba pade pelu awon woli ise agbara lo ma nse okore kan o nbe ninu iwe mimo o bibere pe omo e ti ku a fi die mo re pe omo e ti ku ma yen de ni asiri ebo olowo lowo o ni oro sugbon ko le fun omo re ni alaafia sugbon aran woli Olorun si nigbati eniyan ti gbo nipa Jesu Kristi o gbagbo nipa e o de fe ni ba pade pelu re nigbati lo ba Jesu
e mo pe ero ma npo lodo Jesu dandan niyan nibi ti se ami ati yanu ba ti sele awon ogoro eyan lo ma wa nbe lo si mo le fun woli lati gbogbo eniyan to je pe o nilo ko gbagbo to ba ti gbagbo iyanu re o daju ma yen o biri pe omo to ku yi o o le jinde pada to ba le bawuli yen pade o de sare lo o lo pade e ja wo iwe mark ni ori karun e lo bere ni ese 35 ke ba mi ka sisale e gbo story ma yen. Yes, yo si ti soro ni enu aha awon kan ti ile olorin sinagogu wa ti o wi pe omobirin re ku. Yes, e se ti wo fi yoruko ni lenu aha lojukona bi jesu ti gbo oro na ti aso o wi fun olorin sinagogu na pe o so fun olorin sinagogu na pe ma beru mo beru se gbagbo nikan iwo gbagbo nikan. Yes, ko si je ki enikeni ki o to ohun leyin aha bi ko se peteru ati jakobu bi ko se peteru ati Jakobu ati Johanu arakunrin Jakobu e ma gbagbe o e ma gbagbe o en to mu case wa ba Jesu yi ohun na ranse Olorun ni oni church won ara e iranse Olorun irin lo mo npon irin irin bayi lo mo npon irin to ba ri awon iko Olorun ti won ba le bara won irin ajo sisepo won le gene ara won won le jere ara won o gbodo irin gbodo pon irin o lo ma je ka won eyan ko ni testimony topo Olorun lo kan mo nti o wa daye bayi ti je pe irepo fagbara wa bi ti tele mo iwo lo o wa da soro aye da soro aye da soro aye Oluwa awon iranse Olorun lati igba ni won mo nfi okan kan papo lati se agbara ni be ni sugbon a ma yen bo se ni church to igba ti isele sere si o mo pe enikan be ti Olorun le lo fun ohun o de lo ba Jesu Jesu kede o ni ko mo beru. Yes, o si wa si lolori sinagogu o wa banile. Yes, o si ri ariwo o wa ipo ti pa ati awon ti sokun ati awon ti sokun ti won si npo ohun rere ekun gidigidi. Yes, nigba ti o si wole o wi fun o pe o fun o pe e se ti eyin fi npariwo ilo de te npariwo ti e si sokun te si sokun omo na koku omo na oku sugbon sisun ni o sun sugbon se lo sun e ma gbo mi dada Jesu ma so statement yen dada nigba ti Lazarus to ti ku for 4 days o lo sun ni o ni o ma ji pada o ma awon oran e ma difficult lati gbagbo e wo ti omo bere nine ki lo sele o ni omo yen o le ko ku o lo sun ni e ti doctor so pe o ku so awon kan to fi pe ko le se se mo laye e o le se se tori pe fun eniyan o le soro se amo fun Olorun ohun gbogbo ni sise fun awon to gbagbo e gbo mi dada bi Oluwa ti nbe ti emi e wa ni waju Oluwa eni ti emi duro bi asese njade lara mi bayi mo so fun o pe ogo re ma jade para loruko Jesu amen. O ni omo yen o ni koku e kan sunko lasan ni omo yen oku o sun ni. Yes, won si fi rerin eleya. Yes, sugbon nigba ti o si ti gbogbo won jade to ti won jade o mu baba ati iya omo na o mu baba ati iya omo na ati awon ti o wa pelu re aha o si wo ibi ti omo na gbe dubule si. Yes, o si mu omo na ni owo aha o wi fun pe talita kumi talita kumi itumo eyi ti nja omo obirin omo obirin mo wi fun o mo wi fun o jide jide. Yes, logan logan oju ese omobirin na si dide omobirin na si dide o si rin o de bere si rin nitori omo odun mejila ni omo odun mejila ni eru si ba won mo leru si ni ba won enu si ya won gidigidi mo lenu si ni ya won iyanu kan be ti o sere laye ti enu ma ya gbogbo awon ti o yi oka to je pe yo ya olorun pe ase Olorun lagbara lati se iya won kan wa ti won reti eleya re loruko Jesu oju ma ti won amen ye te wa Facebook e ma ba mi share program e ma share ko ha ne tu won bi mo gbadura bi Oluwa ti nbe ti emi e wa ne waju Oluwa ti emi duro ire to wa ye gangan o ma bo ti loruko Jesu amen fa gbadura fun o mu nbo loruko Jesu wa ri anu gba amen engineer ba ngbere wole ka wonu adura ilo jasi emi emi God bless you mama amen won ni pe eni ere be ni samule re ehn kini oruko yin iyabo salaudin adugbo bo ni e ti wa mo gbe ni krodu kini o ti oluwa se fun yin o
nto ba se fi mi po gidi gan ni. Okay. Ni on the 12th ta fe se ayawe tori muslim ni mi ta fe gba asan gba ta nda lo won ta mo su si ta mo ge ama mi madana to ba le ministry after 11 mo wa won de tin lo check am mo n pada bo lojiji mi kan mo nkan to se mi di pe mi gbo subu ti ba subu ma paralyze ju ke wo mi o ti wo mi atena mi ti wo segbe kan eh eh bo mo mi se lo gbo ro to wa nu ile ato mi fe gbe fe gbon won niyan nu compound okay mo ba be se nda le mi ato mi titi ti mo fu wonu ile lo to de nu ile wa mo ru ato mi pelu abun ni ki mo papo mo ra won kalenda aba wa nu ile wa mo da bo mi lori okay o mu whatsapp da mo wo wa lori phone ti whatsapp da mo wo o gbe mi lo be se ni pariwo se bi oba mo mi oworo ko o be lo bere se pariwo se bi oba bere mo ka 17 years 12 years 5 years pe mo mi oworo ko tori yawo sin to si gamo gboro ku mere si ni pa ti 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 so won bere si gba adura gbe pe won sa be si da ro mi le mi la to ro gbe ti ti gboro ta ni le meteta to mi ni won lo tapatapata to ngba to di after one mo wa laju e laju pada saye mo laju wa ni mo ni je se bayi do ni so won ti se ji mo ti se ji e da no mi le na mi ti se da pe no yo se da tele tele awon force erin fo ro si ni mo mi ki lo se mo ni mo kan to se ni nti mo kan mo na ni o te ri mo ni yen ni ojo yen mo to wa di joke di so ra le yen mo wa ji ni after one wa me wa ntami wa aramon tun tami wa ni abuniki la mi si ma karo le tawon fi pa mi lara pelu mi ti gba to ro mba mo tun fe gba bu mi 5 liter mo ti gba ti mo tun gbe wa si fabe ti pe wa fo mi lo sara sora mi wa sile ara ni wa bale ni pa ti mo wa ru wa ni dokeji o se le ya photo dokeji ni pe lo se mo tun wa mi bile ko lo se ni mo ko se ni pe ni kan gba mi so tun le ni gba ra fo dijo awe gbonjo mo lo je pe bi abina ma ti oran yen mo okay musulumi ni yen be ni mi wa gbawe nda to wa di won wa lo lesa fa baba wa ni lesa mo wa ndara pa mo lo bi phone ati bi facebook mo so pe ni ara o to pe bi ki bi ti ofa ba ti wa won fe mo ofa yen a mo fe mo do ti ba je kekere ma nse mi ninu o ma yi gba ni ma di osuleji ni bi mo se gba be si ni gba dura ku se gba be bi nkan se luke ninu bayi bise koko ba nuna marun wa mai bi baba se soro ase jade o ni nkan yeru jade ninu mo kan tun wa se ngba dura na ko to na ni ngba to ya nkan yeru ko wo soro se nbeze mai left yi so titi ti mo wa nta mi mama fura to mi mama fura ngba to wa di pe wa jo friday afa lo si du fafe nta lo last yi arun daji yen mo kan pe nkan wo lala ko ta mi ma ku ma last day mi last day jilo mi gba foto mo wa o ti pe mi o ni kun akoko ni se ko won ni se mi o ni kun akoko ni se a lo ngba ta jo ti mo lo amba da lo mo se pre lo ta de to stop the sunday so wa di jo tuesday je wa pada wa je wa da bi pe ti e ba so ki bread one day we do the phone do jo merin I komi da da le komi se bi en to lo ni tele re ni so komi wa fe mi komi pe komi fa mo mi na to ti le oro fa bi ni pe mo mi e mo te wa bi da ma ni mi bi mo se mo lo yin to ri mo bi mo yo ma mo yo do ma ma mi we keep your fikwe ba mi e no bi ma so ro ma lawo mi ni so come see your press come see your stomach your stomach don't go down Olorun lo se mi o je lo si ni mumu ni bi mo e mo mi ta mo nto mi le mo we the sunday go mind me in no carry to me I go carry bank come and get you know I think say bo mo ni ano bo si your prayer yo si yo si your woman okay am I hear you tori ko be tell you ma se be tun mo tun lo yun ni mo la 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 fun pe and think gele mo ni mo e je Jesus ni mumu ni ti ko yin ti fe be nje pe nko sinu Olorun si bi oba lo ti be ni be ni ro je wa njade ri ndiri ndiri ndi bi wa se wa so ki bread is no me for the 4 days njo fede ya fe lo si mo fe wa sufa mi mo wa mu omo mi koko wa be wa so mo fe mo lo mi koko ko moto mo wa bo le mi gbe nsin dele ba fe cross ni ko ti bayi mo fo mo ira na tabule bo se ja mo se tin se ja lo jiji ni ye moto to nbo bayi o cross pada mo tin tin nbo da pada pada ni enika ka mo fo na a me ni ye wa se ka mo se mi pa to wa mu omo ye fo na wa mba mi ko se ki mo lo mo ni to ni 30 mo wa gbe ale mi mo ma debe la le ju wa lo ni 30 adebe ni after 2 ba bro so ko sa lo ba ba mo ni mi o fe mo ni ko ni ki lo ri ba ba ko ni ke lo ba je gba to fa na ma ri mi ngba ti ogbo to kodo ogbo to di adaji ni saturday ti ba ba fe ma lo ogbo to ba lo sita ti ba ba nbo ba ba se ba mi tun so si na mo ka pe oh Jesus ba ko e ni me le meta ese yi o de wu tele to pe o da bi pe ba iku si ah ah e tun ni ipe ni de ese tele 33 years by this time Jesus o kan so ni mo so bun so bun private man of the general hospital come back guess him ah what is him tete kai bi baba se wa so pe Jesus mo so pe yeme won duro won lo ba se wa ba ti wa for ba ti le ba ti be sin for ba je duro ma ba dai nbe be lo fun wa tun duro wa so pe so bo yin fa ni baba ni sin pe o wa n ta mi
mo fe ku baba mo fe ri baba kan olorun ti gba ogun lori ese yen ogun ti olorun ti se loruko jesu ko ni gbere mo eri yin loruko jesu yo ma po si eni keni to ba ro kuro yin loruko jesu yo fi ori ara e gbe mo ni loruko jesu o ma fi ori ara e gbe mo ni loruko jesu yo fi ori ara e gbe be lo ma ri gbogbo awon ta won na nbo eri o ton ba gbagbo ohun to soro se ninu aye won loruko jesu ko ma ja si ro jesu oluwa wa iwo le ri ko mami mo gbadura fun gbogbo eda to nwo mi lowo lowo to de ngba mi loruko jesu eje jesu o ya ko wu osan amen gbogbo agbara to dide sise re gbogbo agbara to dide si ayanmo re alagbara kikaju alagbara e to ni oni rona lo loruko jesu o fa ba won amen alagbara to ni lepa re loruko jesu o ya ko mbofo amen lori ara re loruko jesu ko mbofo amen sare pariwo eje jesu eje jesu o ya wo mi se latori di atale se be se re dura loruko jesu loruko jesu loruko jesu Hey, tomo agbara olorun olodumare mo gbadura fun gbogbo okan to ngbo mi ni oruko jesu te nasareti anula lati oke wa o ma te on lowo amen olorun wa da on lare amen o ma soro re dayo amen wa de se bi oba amen yesu oluwa wa amen e toju apere igbagbo igbagbo ne je ko lohun ba o pade ki si agbara ko sele e ba pade pelu awon woli ola na lo ma se kini o lo ma wa si apakan program ola o ma ni agbara gidigidi nitori pe number 1
o je ayajo ojo to ni agbara a se dupe ti birthday a se dupe awon ewe tori pe ni ojo Sunday to ba ti tele birthday mi la man se dupe awon ewe mo ni ebun fun awon gbogbo ewe to ba wa lola pata mo ni ebun fun papa omo lewe e gbo mi dada bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro aye ra fo loruko jesu amen o tun fa fa ni dupe lowo gbogbo eyin eniyan ti ki wa fun ti birthday ti asese ni ijeta eleyi ni agbara se ti facebook la fe so se ti ewo a mo dupe lowo gbogbo eniyan parapata eyin ololufe eto yi loruko jesu olorun a feran yin amen to ba wo dp whatsapp elomi oloba nbe ni facebook won oloba nbe ah ni social media lori sirisi ni awon eyan gbe jade be ni gbogbo radio station patapata ni mo dupe lowo yin ati awon to wa ati awon to kede ati awon to kiwa ni oniruuru ona am appreciate everybody mo de mo poloro mi fura re yo dupe lowo yin loruko jesu nigba ti o ba tun ma di woyi amodun ah eri re o ti ma po loruko jesu amen gbe te wo yo la fomo tolorun ti da lohun e fokan yin bale loruko jesu bo gbadua were la ma gbo loruko jesu amen nigba ko ti bi o ti loyun already so ibi re ayo loruko jesu amen ko wo ni di olowo amen gbe te ma da la ma la toju orun ni lagba lori yin mo amen be ma dara fun yin amen be ni yo ri amen mo gbagbe pe lagbara olorun ni ojo monday ni ipade sele gadara o ma bere be ni ose kan gbako la fi se awon olorin eme won ma wa pelu wa ti a jo se program na e o bo ba se nlo patapata la mama hana ose fun wa to ba di ola gbogbo ose to nbo ipade sele gadara ni o ma ni agbara iyen ni kan ko ni ojo tuesday ni ipade bethsaida to ma bere 1 2 3 iyen ni kan ko ipade awe ati adura ti a se 90 days the same week next week here na lo ma pari so ose to nbo yen o ni agbara pupo o ni agbara e je ka plajo ni wa kan ba ti fe re e je ka jo pade ka jo gbadura ka bo lohun irajo tori pe mo mo pe ninu aye re o ma dabira loruko jesu amen ninu o ma dabira amen ninu o ma dabira amen o ma dabira o gboro se bi oba ogo re ajade be ni yo re jesu oluwa wa amen mo na ba sele fun ebe adura ati ibere 0704178-0219 send the message yesterday 08082088888 loruko jesu oro re adayo amen oni wari anugba amen oni wa se bi oba amen yin tolo ba fi se lokan lati se okun fun ise ranse yi iyen ni kankan owo iranwo tolo ba fi se olokan e o lati se e ti mo pe e kan la nse yi ni ni osu eni kan so pe elo ni a ma se 1000 na ni be ni a ma se ni ipari osu nitori pe to su ba ti npari dandan ni kakan si ile ise radio wa ti anlo ati ti television awon kan won yi owo lo na wa eyin na ni olorun lo fun kan won yi mo de mo pe loruko jesu irawo ati ogo re yen o ma jade loruko jesu amen o ma jade loruko jesu amen o ma jade loruko jesu amen e o ri anugba amen ko lo ba fi se olokan lati se oko ko number won sile 3032670285 Mustafa Solomon Muslim Agbejade ni First Bank loruko Jesu oro ra dayo amen ni olojo ibi oni ati e te se wedding anniversary loni mo gbadura aye ra fo amen ati anu ato leyin amen ogo re to nwa yen ma te olowo amen connection ma sele amen o pin ose ma te olowo amen e o de se bi oba amen gbadura loruko Oluwa to daye ati orun aye re ma fo amen olorun ma be o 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 amen apere igbagbo yen ma si se agbara amen ma si se ame amen ma se to sile amen ma se dande wa ri owo olorun ogo ra jade irawo ratan o ya lo se bi oba be ni yo Jesu Oluwa wa amen koju senikan so fun pe emi gangan le ri kan